Tókunbọ̀, ó fẹ́ fi mí sílẹ̀ lọ sí Ghana. Kò dẹ̀ máa wò ó, eku tó gé ẹjẹ́ má fẹ̀rẹ̀ lèmi náà. Iṣẹ́ tí mò ń ṣe kò yé ìyàwó àfẹ́sọ́nà. Ìrìn àjò tí mo wáyé gangan ló ti pè mí pé òun ti kẹ́rù mi kú oyún, ó dẹ̀ ti bọ́kùnrin mi lọ. Mìkímìkí lérè ìfẹ́. Iṣu ìfẹ́ dùn, ó dùn ládùn tuntun. Ilẹ̀kùn afárá oyin mi ò sí ní ṣíṣí, gbàyà òun ló ṣí sílẹ̀. Èmi rò bóyá iṣẹ́ tá a bá ti ń ṣe, tá a bá ti ń wọ́n mú lọ sẹ́nu, tá à ń rówó ná, ó tó mú yangàn. Bẹ́ẹ̀ni, mo mọ̀ pé nǹkan tó kọjú séèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Tútù ní bí ewé ọ̀mùnù. Adétòkunbọ̀, mo wọ ẹ wá. Kí ló dé? Ṣàmú wa. Ṣé wàá rí i pé ìfẹ́ dùn? Lóòótọ́ ni ó dùn ju adùn tí ń ṣe bàbá oyin lọ. Ìbá jẹ́ pé mo mọ̀ pé bí ìfẹ́ ṣe ládùn tó nìyí, ṣé mo bá ti gbé kété ìfẹ́ lọ pọn mi lódò ọ̀sìn mi. Make me the happiest woman on earth. Marry me.